lóhùn pàtàkì àwa ti lóhùn àdáyébá àṣà abínibí ni ohun àdáyébá tí kò lè parun o. ọmọ Yorùbá lásà lọ́wọ́, dúdú ni wá, ẹ jẹ́ ká yẹpẹrẹ àṣà tá a ní. Dúdú ni wá, ẹ jẹ́ ká yé ṣe bí funfun. Ẹ jẹ́ kó òyìnbó mọ̀ pa lásà lọ́wọ́, kí funfun yé ṣe bí tiwọn là ń wò. ọ̀rọ̀ aṣọ wíwọ̀ ló kọ́kọ́ jẹ mí lógún. ẹ jẹ́ ká wọṣọ ọ̀tọ̀ọ̀tọ̀ tá a bá láyé. aṣọ ilé baba ẹni ní mọ́ni lára. a kì í wẹ̀wà àjòjì kárí bí ọmọ ìbílẹ̀. Yorùbá ló ní ká fọṣọ àtàtà rán agbádá ńlá. abetí ajáre wà lórí àwọn baba ńlá wa. ọmọkùnrin Yorùbá bá dé fìlà gọ̀bì sórí kínníkínní a kí wọn pẹ̀lú ẹ̀yẹ. ọmọbìnrin Yorùbá bá sì wọṣọ òfì tó bá lópèlé ayé àti bí olórí ló ń bọ̀. ọmọbìnrin Yorùbá bá sì fi ìlẹ̀kẹ̀ ṣerun lọ́ṣọ̀ọ́ ayé àti bí olórí ló ń bọ̀. kí ló wá ti jẹ́ ẹ̀yin òbí wa táyé dolóbìrí táyé fi dolóbìrí tọ́sọ ìgbàlódé wá gbọ́sọ ìyìn lọ́rùn wa. aṣọ tí ò bá fi ara hàn yìí ó wá ti daṣọ tí ò ṣeé ló gbà. ọ̀wọ́n gógó la tún rédè òyìnbó a tún ta tiwa lọ́kàn fáwọn funfun ni. èdè Yorùbá ò wá wúlò mọ́ àfi ká sọ fẹ́rẹ̀ létí yìí. tí dòdò ti bàtà òdùn ṣe ijó sí mọ́ o ijó sàkùsàkù ló gbèdé tó dáa. ọmọ Yorùbá ta ní tó rẹwà lẹ́sẹ̀ lọ́wọ́ táwọn ń bá wọn jíjú ẹlẹ́yà nínú òkùnkùn. àwọn ọmọkùnrin ìwòyí ò dọ̀bálẹ̀ fàgbàlagbà mọ́. ọmọbìnrin ò lè forúkún méjèèjì kúnlẹ̀ fáwọn tó bí. ẹ̀yin òbí wa kọ̀ ẹ ò kọ́ wa lásà mọ́ níbo gan-an là ń rè é. kí ló dé tẹ́ ẹ tún sọ oríkì ìdánwò ìgbàgbé oríkì ìdílé tá a fi mọ ọmọ àlè láàrin ọmọ kan. èmi dúpẹ́ lọ́wọ́ bàbá mi àtàtà tó foríkì ìlú mi kìlọ̀ tí mo fi ronúdi rẹ̀ lórí àṣà. tó Ọlálékan Yusuf mo sọ yìí mo dúró ìlú mi níbi tó ti bí mi. èmi lọ́mọ ìkẹyìn àgùnbẹ́ ẹrú kì í dé rẹ wọ ọ̀fọ̀ bàbá tèmi gbọ́dọ̀ lu kòkòrò. ìbílẹ̀ àgùnbẹ́ ń wo gbípa lérí ọmọ iṣu jiná parọ́ mú bọnú òwò gbilẹ̀ sí rẹ̀ nísàlẹ̀ sàn.